lóko lọ́mọdé lágbà mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ máa wo ètò Bisi Ologe. Bisi Ologe lètò ètò ní Bisi Ologe o ẹ máa wo eré wà ńbẹ̀. Ladies and gentlemen, can you make her welcome for that woman of substance? She's from Delta State but was born in Lagos, brought up in Lagos. Ọmọ Èkó gangan ni. Ẹni tá a sọ yìí, ó bímọ aláyọ̀, ó bí Khalid, ó bá níyà. Àwọn èèyàn máa ń pè mọ́ mi, ìṣẹ́jú, ìṣẹ́pọ̀. Aṣíwájú ṣe tẹ́nìkan òṣèré, ó ń pa wá pọ̀. Ladies and gentlemen, can you put your hands together fún ìdùnnú ọlá àdùnní àdé? Ọmọ ṣẹ́fì lọ́kọ̀, ọmọ ṣẹ́fì lọ́lẹ́, ọmọ ṣẹ́fì lẹ́gọ́. Fathia Balogun! Ọmọ ọdún tó yìí, ọmọ ọgbẹ́ fòrí náà. Sọ̀rí kò tó sọ̀rọ̀, wá sí ọ̀gbẹ́ni. Kò tó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ họ̀gì ara yín ná. Èmi lọ́kọ́ ẹ o. Èmi ni o. Èmi rè o. Bébí mi. APC. Ìmọ̀ pépé gàdé yìí ká máa gàdé ìyàwó. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà mo bá yín. Kò sọ̀rọ̀ mọ́ o. Gbogbo wa ti mọ ibi tá à ń lọ. Orúkọ mi ò yí padà. Fathia Balogun ni orúkọ tí a. Tó bá ti dọjọ́ ààbò, ẹ ṣe kí ni ẹ tẹ̀ sójú ẹ̀. Tó bá dọjọ́ ààbò, ẹ ṣe kí ni ẹ tẹ̀ sójú ẹ̀. Jàgàbá nìkan ló lè ṣe APC. Nàìjíríà ẹ jọ̀ọ́ kí n tó gbà wọ́n wáyà kí n tó gbà wọ́n olórin àwọn èèyàn máa kọrin lẹ́gbẹ́lẹ́gbẹ́ ló wà níbí ní ẹyọ kọ̀ọ̀kan ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí àwọn ọ̀gá mi ẹ̀mejì la máa ń pè wọ́n àkọ́kọ́ pè wọ́n lẹ́ẹ̀kínní à ń pè wọ́n lẹ́ẹ̀kejì àwọn eléré tí wọ́n wà níbí à ń pè wọ́n màá jẹ́ kí eégún ńlá kẹ́yìn ìgbàlẹ̀ tí n bá ti pè èèyàn kan gbọ̀nyìn á pè èèyàn kan ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí wọn. Ladies and gentlemen, are we ready? Màá fẹ́ pe eléré kan kó wá bá mi kí àwọn èèyàn pàápàá tí a bá ti ń gbọ́ màmá rẹ̀ ègùn rẹ̀ sista náà ẹ̀kẹ́rẹ́ rẹ̀ gbogbo kẹrẹ́ ó máa ń lọ lẹ́ẹ̀kan ẹ̀kẹ́rin lọ ó ń lọ sí Kútọ́nù ẹ̀kẹ́rin lọ. Ladies and gentlemen, can you put your hands together? Put your face together. Put your mind that is in APC. Ọkọ̀ tó ń bá yín lọ, mọ́tò ayọ̀ tó ń wà ibi rere tẹ́ fẹ́ dé yẹn. Welcome, Rẹ̀mí Sùúrù. APC. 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 Nigeria, Jagaban. Tibati Nigeria, Jagaban. Nigeria. Nigeria. Àwọn apá mo ṣe fídíò ọjọ́ yẹn. Mo ṣàlàyé fún yín pé tẹ máa gbàwé ìlẹ́bò. Tẹ́ ẹ bá ti délé ìbò. Ejú ìkọ́lẹ̀ ní kẹlẹ́ ṣí. Mo wá padà wá rán yín létí. Sátidé ni o. Ìyá Kúdí, bọ̀dá kọ̀ńdọ́tọ̀, mẹkáníìkì, ìtọ́lọ́ta. Yóò Sátidé ni o. Ẹ máa lẹ̀bò sójú òbò APC lójú ìgbálẹ̀. A lè máa wọlé. Tá a bá ti wọlé fìlà lókè, fìlà lókè, fìlà lókè, fìlà lókè. Ẹ ṣé. God bless you all. APC Nigeria. Lágbára Ọlọ́run àti débẹ̀. The next artist to speak to you is Foluke Daramola. Foluke. Ọwọ́ mi ni ẹ máa wò Foluke. Foluke Daramola. APC. True. When I say APC, 2 times the same progress. The third time, ẹ máa sọ wípé everywhere you go. APC. Progress. APC. Progress. APC.
ẹ jí gbogbo ọkàn tó sùn lọ. Alright, anytime I play next. DJ. Anytime I play next, èmi gangan ló yẹ kí n pè. Ẹni obìnrin ni, ẹ̀yin náà mọ̀, mo ṣe ábọ̀mù kan mo kì í. Alhaj Yinka Quadri, a veteran actor. Má sọ mọ́. APC Progress. APC DJ. Those are the children of Mr. Babajide Olushola Sanwo-Olu, who are dancing around the stadium. He has taken care of them continuously, and they've come to say thank you to their father. Masoma Odawoyi. wọ́n ní ẹni bá dìbò APC o aṣòwò ajèrè akéré oko àwọn títí wọ́n ti bàjẹ́ o wọn ò ní kó nọ́mọ́ tiwa ẹ má ṣe bá wọn jà o ìbò ní ẹbí o ẹ má ṣe bá wọn jà o ṣe rí ànífẹnuṣe bàbá wa dẹ̀ ti sọ kinní kan fún wa ó ní a máa dìbò bàbá wa tún wá fi kinní kan kún fún wa ní àná ní Èkó hotel wọ́n ní tí a bá ti dìde tá dìbò wọ́n ní ká mójútó ìbò wa. Wọ́n ní ká wo bò. Wọ́n ní kí gbogbo ọba aládé tí wọ́n rọra gbé adé síbi kankan dé fìlà kí wọ́n mójútó. Gbogbo àwa ọ̀dọ́ tá bá ti ń dì í ká mójútó. Gbogbo àwa àgbàlagbà tá bá ti ń dì í ká mójútó. Tọ́ba ti wá kà àwa wọlé. Àmọ́ àdúrà kan ló wà lẹ́nu mi tí máa ṣe fún gbogbo wa. Ẹ ṣé. Wọ́n ní ká sáré títí ká lọ rèé ká sọ̀ mú. Wọ́n ní ká rìnrìn bẹ̀rẹ̀ ká lọ rèé ká sọ̀ mú. Òòṣà òkè nìkan ló mẹ́ni tí ò kọ sọ̀ rere lọ́wọ́. Adíbá fún ajígbáwòrán gẹ́gẹ́ tí ó fọwọ́ ẹ̀ ti nìkan. Bí ikú bá pa agbádá agbó. Bí ikú bá pa gọ̀bìgọ̀bì á tẹ̀. Ikú ń wẹ́ni tí ó pa ikú òkè pẹ́ni kankan nù wá. Àṣẹ. Tá a bá dìbò tán, èmi àti ẹ lọ́jọ́ máa jèrè Nàìjíríà. Àṣẹ. Wọ́n ò ní fi Nàìjíríà pàtàn re lẹ́yìn wa o. Àṣẹ. Ojú wa báyìí lọ́ fi máa pàtàn rere. Ṣé agbára Ọlọ́run. APC. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.